àwọn ọkùnrin lè máa jẹ́ orúkọ bàbá ìyàwó wọn láti àkókò yìí lọ. ilé ẹjọ́ pàṣẹ. ilé ẹjọ́ tó ga jùlọ ní South Africa ó mà ti pàṣẹ wípé àwọn ọkọ lè máa jẹ́ orúkọ bàbá ìyàwó wọn láti àkókò yìí lọ. ìdájọ́ yìí ó mà ló mà yí òfin kan tó ti kọ́kọ́ sọ wípé àwọn ọkọ kò lè máa jẹ́ orúkọ bàbá ìyàwó wọn ṣáájú. tọkọtaya méjì ó mà ló mà gbé ẹjọ́ náà lọ síwájú ilé ẹjọ́ tó ga jùlọ lórí ẹ̀sùn pé òfin àkọ́kọ́ ó máa ń ṣe ìdẹ́yẹsí àwọn ọkùnrin bí kò ṣe fi àyè gbà wọ́n láti máa jẹ́ orúkọ bàbá ìyàwó wọn. iléeṣẹ́ ìròyìn SABC ó mà jábọ̀ pé ṣáájú ní ìgbẹ́jọ́ náà ó ní wọ́n ní ó mà ti gba Henry ó ti gbà láàyè láti máa jẹ́ orúkọ bàbá ìyàwó rẹ̀ ìyẹn Jana Jordan. bẹ́ẹ̀ ni kò fààyè gba Andy Nicholas láti fi orúkọ bàbá ìyàwó rẹ̀ Jess Donny sí ara orúkọ tirẹ̀. ohun tó kàn báyìí ó ní kí ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè náà kó ṣe àtúnṣe sí òfin tó wà nílẹ̀ kí àṣẹ tuntun náà kó lè di mímúṣẹ. àwọn tọkọtaya méjì ọ̀hún wọ́n mà sọ wípé òfin tó wà nílẹ̀ tẹ́lẹ̀ tipẹ́ kò sì bá òde òní mu. bẹ́ẹ̀ ni wọ́n tẹ ẹ̀tọ́ èèyàn lójúmọ́lẹ̀ láti ṣe ohun tó bá ń fẹ́ o. wọ́n ti kọ́kọ́ pe ẹjọ́ náà ní ilé ẹjọ́ gíga tí wọ́n sì borí níbẹ̀. àmọ́ wọ́n mà tún gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè náà fún òǹtẹ̀. ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́mọnìyàn kan the Free State Society of Advocates ó mà darapọ̀ mọ́ tọkọtaya náà nínú ìgbẹ́jọ́ ọ̀hún. wọ́n ní òfin tí kò fi àyè gba ọkùnrin láti máa jẹ́ orúkọ bàbá ìyàwó rẹ̀ ó máa ń dí àwọn ọkùnrin lọ́wọ́ láti má ṣe ohun tí yóò mú inú ìyàwó wọn dùn. mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé Leon àti mínísítà ètò ìdájọ́ Mamaloko Kubayi ó mà sọ wípé àwọn kò lòdì sí ẹjọ́ tí tọkọtaya náà pè gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn IOL tó mà sọ Ọlọ́run kó ṣàánú. wọ́n ní àríwú eléyìí àbí ń dẹ́rùbọ̀ lọ́rọ̀ ní Ọlọ́run ṣàánú. àdúrà gbọ́lùwà tóyìn ló ń kàrò ìsìn létí o láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. bẹ́ẹ̀ ṣé wò wá ẹ má bá wa like ẹ má share ẹ má comment ẹ má ti gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kí a bá tẹ notification bell láti lè máa máa wètò alákòjọ kan tó bá ti gorí ìkànnì yìí. ẹ ṣé pọ̀ tẹ́ wò ó a kú iṣẹ́ tàná adẹ̀kú múra ṣẹ́ tòní àánú Ọlọ́run bá rèé yóò fi ilé mi àti ń ṣe ibùgbé o.